Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi káàkiri gbogbo àgbáńlá ayé níbi gbogbo tẹ́ ẹ ti láǹfààní àti máa wò mí. Bí mo ṣe máa ń ṣe ládùúrà wípé ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ́ fi ń gbọ́ mi kò ní di, àjíǹde ara yóò mọ jẹ́ fún gbogbo wa. Èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọláwálé Ọmọewéjẹ. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ mí pé n ò lè ṣe kí n má mú èyí tó dáa wá fún yín. Kí ni ohun tí mo mú wá ní àkókò yìí ni Aworo tó dájú. Aworo tó dájú. Ó dájú ṣáká, ṣùgbọ́n Olódùmarè dára jù ohun gbogbo lọ. Olódùmarè dájú ju ohun gbogbo lọ, dájú ju èèyàn gan lọ, ṣùgbọ́n wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ l'Aworo yìí. Tẹ́ ẹ bá ṣe ẹ ó fògo f'Olódùmarè pé kábíyèsí rẹ bàbá. Kí làwọn nǹkan tẹ́ ẹ máa lọ bá mi wá kí a má bá òpó lọlé olóró? Àkọ́kọ́ ná, ẹ lọ bá mi wá àgbọn tó gbó dáadáa. Àgbọn tó gbó dáadáa. Ẹ lọ bá mi ní oyin. Ẹ ní oyin. Ẹ ní ìsebẹ̀. Lẹ́yìn ẹ bá mi wá àwọn ewé wọ̀nyí. Ewé awèrèpèpè, a ó já ẹyọ 9 fún ọkùnrin. Tó bá jẹ́ wípé obìnrin la fẹ́ ṣe fún, ẹyọ 7 la ó já. Lẹ́yìn náà, a ó wá ewé awóyọyọ, ìhùn náà ẹyọ 9. Ewé rẹ́rìn-pòmí, ẹyọ 9. Tó bá jẹ́ obìnrin, 7. Ó yé yín bẹ́ẹ̀. A ó sì wá ewé ọlà díẹ̀. Ẹ bá mi wo orí àgbọn yìí, ojú 3 níbẹ̀. Ẹ lu ojú kan nínú rẹ̀. Ẹ lè mú ọ̀bẹ kẹ́ fi há, kẹ́ lu ojú yìí dá kó dénú lọ́hùn. Ṣíṣe rẹ̀ rèé. Bá ó ṣe ṣe rèé. A ó rọ epo pupa díẹ̀ sí. A ó rọ oyin díẹ̀ sí. A ó bu ìsebẹ̀ díẹ̀ sí. Àwọn ewé 9 tàbí 7 tá a já hun, a ó kó sí. A ó tì bọ̀, yóò wọ̀. Lẹ́yìn náà, a ó wá rọ ewé ọlà, a ó tì bọ̀ kó pọ̀ díẹ̀ sí. Kí ló kù? Ẹ bá mi wé àgbọn yìí ní òwú ìmùlẹ̀ tí ibi kankan ò ní hàn lára rẹ̀. Ẹnu ṣọ́ọ̀bù àbí ẹnu ọ́fíìsì, ibi ìtajà wa, ibi tá a fẹ́ gbé sí, ẹgbẹ́ ilẹ̀. Ẹ sọ fún ẹni náà kó ṣàdúrà, kó gbé àgbọn yìí lọ́wọ́, kó ṣàdúrà sí dáadáa. Ẹ má gbàgbé wípé ẹ ó wé ní òwú ìmùlẹ̀. Ẹ ó wé dáadáa. Ẹ ó bu oyin sísàlẹ̀. Ẹ ó bu epo sí ìsàlẹ̀. Ẹ ó bu oyin sí ìsàlẹ̀ kòtò yìí. Bẹ́ẹ̀ náà ni ẹ ó ta epo lé. Ẹ ó gbé àgbọn tẹ́ iṣẹ́ wà nínú ẹ̀ yìí tá a ti wé ní òwú ìmùlẹ̀, ẹ ó gbé sí. Ẹni náà yóò ṣàdúrà dáadáa sí. A ó wá ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì. Ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì, òun ni a ó fi kì í lẹ́gbẹ̀gbẹ́. A ó fi ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì gáìdì ẹ̀ lẹ́gbẹ̀gbẹ́ títí yóò dé ibi orí ẹ̀. A ó walẹ̀ mọ́. A ó dílẹ̀ mọ́. A ó kì í dáadáa. Ẹ ó dúpẹ́. Kò jù báhun lọ títí dìgbà míì tá ó pàdé. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Ọláwálé Ọmọewéjẹ. Ire o. Ẹ má gbàgbé bí mo ṣe máa ń sọ wípé ẹ like,
ẹ comment, ẹ share, ẹ subscribe. Pàápàá jùlọ tí ó bá jẹ́ ìgbà àkọ́kọ́ rèé tí ẹ ṣalábàápàdé fídíò mi, ẹ subscribe, kẹ́ like, kẹ́ comment, kẹ́ share. Ẹ comment ohun tí ò bá yé yín, a ó ṣàlàyé. Ẹ subscribe nítorí àǹfààní ń bẹ nínú ìkànnì yìí lọ́pọ̀lọpọ̀. Ire o.